بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد ابن عبد الله وعلى آله وصحبه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. أدعوك فن الله سبحانه وتعالى أطرق كرام واتقر فن محمد صلى الله عليه وسلم أدفع صحاب الكرام أطرق في دارة دوانا لين لي كرا وكابو ni owo bi ale ana mo salaba pade life kan ti ikanu awon ara bi ti o se o wa soro nbe o po gan election yen gun abi program yen gun alhamdulillah mo wa fortunate lati gbo tan lati kidele so o wa ko tira bi meta kan wa ni o n challenge eyin te je ni sunna pe ke lo ka won tira yi baba mudul markas awon ko ni won koko nbu awon sahaba ba won ko ni won bu awon sahaba ipe e ti ri won ipe transformer ni won tele tap ina latara won e te ba tap ina won ka lu ko won tap e bo se wa wu e se mo da ko awon ile to si waju yi so anytime we olohun gba fadilatu sheikh ni egypt subhanallah igba fadilatu sheikh ni egypt yi onoma Egypt ile mimo ni awo ojiyan be Olorun de ke won pupo pelu awon ayat ninu awon afowo ni mimo latana wa ifun before eni igan pelu ti o si irujun be be nigba mi yan mo nlo ile eko ti mo nlo woran lokan lo woran gbogbo ti won kon be ko ni ye so o se se ko se pe orun kan tani na ba nbe to na ba de na nu ni tori awon nkan kan ti a fe ka do mu dade iwo to fe challenge oni suna kun lo katira ni gbogbo atokidele program to se yi ko si bi kankan to ti si tira iwo to ka eyun la koko so mo kan wa sa won nkan kan die die nu awon kan to so oni bi kan oni la ukazibu ala subhanallah la ukazibu ala irure oni ogba fadilatu sheikh o tun wa riso ti ka ki la nahun na bi to tin se life lowo se o in to se wole nu loko larubawa la ukazibu ala kazzaba kan wa ta'adda re pelu ara fi ala akai subhanallah ko wole rara larubawa on loru nkan ban ni won se be soro so to ba se pe o lo fe challenge wa bayi nisin iru nkan o ye kokoko toju e lara re so ibe lati mo pe ni tira to gbe lowo abi to gbe jade wa bi amon ko fun oni o bo lo sanbi kan ni o tori pe nu nkan to tun to si re tun bo wa kẹ́yẹ́ bí nǹkan tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí láwù ká zibu àlá kọ́kọ́ lọ tún bẹ̀ òun ṣe náà wọ́n ṣe bá òun sọ̀rọ̀ ó rí i pé tọ́ba ikọ́ bọ́n ka kuran dáadáa ò ní bá rùnkẹ́ bẹ́ẹ̀ pàdé kazaba àlá kazaba bí ìlú máa jẹ́ gẹ́gẹ́ bó ṣe pé ní kazaba bó ṣe wà yẹn ó jẹ́ nǹkan tó ní ìtumọ̀ oríṣiríṣi bí wọ́n ṣe máa ń lo ìbẹ̀rù kọ́là wọn lọ ná náà mẹ́ra kẹ́ mọ́ bínú nẹ́tíwọ́kì yẹn ló ṣe dákudàkọ so èyí ń bẹ́ mo wá ń ṣàlẹ́ǹjì ẹ̀ níbẹ̀ yẹn wípé ní kó lọ ṣe kíni o ibi tí mi ní dààmú rẹ púpọ̀ mi ní dààmú ẹ mọ lọ mú lọ́wọ́ àwọn oníhàdíìsì wa fún wọn pé kò ń sọ̀nà rẹ ohun mọ̀ nípa ẹ̀ ẹ̀hẹ́n àwọn tó bá jẹ́ ùdàbà àwọn tó jẹ́ kùtàbù nínú wọn àwọn tó ṣù àárọ̀ nínú wọn èyíkéyìí inú wọn tó fakọyọ tó wá ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó wá ní pé yòókà zibu àlà tó wá fi àlà tẹ̀lé kazaba tó bá lè rí mú wá kọlọ mu wa fun wa eyin o lakoko elekeji nbe ni pe nibi test mo para bi yo ka tira yo kan ko wa lati se faari ni o wa debi kan o fe daruko afa atoko tira ti won pe ni tarikhu dawlati al-umawiyya lakoko na awon ti won ko tarikhu dawla umawiyya won po gan won po da o se yen kan ko se meji ju eyo kan to lo mu wa yen lo be ngba to fe daruko ọwọ nígbà náà audullah tó bá ṣe kọ bá mọ fáyẹn lóòótọ bó ṣe àdírẹsì ẹ̀yẹn pé akọ́dà náà àfa saudi ni èèótọ́ bá mọ lóòótọ́ kò ń ṣe audu náà wọn kúrò àwọn òkọ ni kọ́dà kan mọ́ àmọ́ àfa àwọn ọyọ kọ́ jẹ́rù yín fadilatu sheikh tẹ́lẹ̀ gboyè wálé tẹ́ ń wá rìsọ́ọ̀tì tirẹ̀ káàkiri lánàá tẹ́ gba ṣahada láti egypt ilé mímọ́ ẹwà débi ẹwà ń pọrọ tọ́nà lẹ́nu fadilatu sheikh ẹwà débi audullah mo challenge rẹ tó bá ṣe pé ní orúkọ bá ń débẹ̀ yẹn kọlọ̀ mẹ́yìn náà wa so nínú àwọn
o tun wa ku isubu kan to je isubu akida nigba tan korin oni ruhu adam da adam da khilan fiikum ruhu adam da khilan fiikum emi oni bo soro irobu nbi mo fe soro wi pe ni ninu alquran bin nas sarih directness ninu alquran ni wi pe ni gbogbo en to ba ti ku wa min waraihim barzakhun ila yawm yub'athun won mo gbianju ka won pada wa saye olodun rara o tan ba ti ku nu aye yi barzakh ni won ma wa afori foji aye ati orun awon ton de ku to na olodun ki olodun wi inda rabbihim bal ahya'un inda rabbihim yurzakun odo olodun ni won wa ke wa ni pe emi baba adam be lara baba mudun barkas subhanallah edi pe ni awon akida wahdatul wujud nani ara kan ta de nso ni emi se adam be lara mudiru emi wo se emi to ti wa ni waju olodun abi eyi te yin ri pe rin ire kaakiri eyin na wo emi to sin lohun nu aye re tin lo pade olodun oba ti olodun fe pade re o wa ku tan ko wa pada sodo olodun mo se ko je ni ken to a se pe ni o wa joko sare nikan abe ruhu sheikh adam oni joko sibe yen ko wa joko nbe ka fe pe si yaru alamun nubala ka mo ni siru se wa nta bukuru sheikh adam ni rahimahullah e mo se ba won soro iru awon kan woyin ko ohun na wole bákan náà mo tún wá fẹ́ ṣàlẹ́ǹjì rẹ ọ sọ̀rọ̀ kan àwọn nǹkan tí ò tó yẹ pé ní àwọn ọmọ tá à ń kọ́ ní adàbù gan adàbù làárọ̀bì wọn ṣe báwọn sọ̀rọ̀ èèyàn gbà wọn kò ní pé gbé má wíwú kú wí mọ́ onígbà náà yìí pé ní abbas mahmood akkad abbas mahmood akkad subhanallah ọ sọ wípé ní àwọn eléyìí ti kọtíra kan tó bá ńlá bá bá àwọn nǹkan subhanallah ọjọ́ wo ni abbas mahmood akkad ṣe mí ṣe bí ẹmọ kílíìmù pé ẹmọ adàbù lárúbáwá àbádàbù orin ìmúrùkẹ́sì nìkan lẹ́mọ ni àtẹ̀bá mọ̀ jù bí ẹ lọ alhamdulillah nígbà táàfin fọ́lù trend àwọn ùdàbáwì misr láti mọ irúgbà wo ni abbas mahmood akkad ṣẹ̀mí abẹni ta wí ní 1889 ọdẹ kú ní 1964 2021 làwáyé èyí ṣe di bábá ńlá bábẹ́ ẹnìkan ọba wọn ṣẹ̀mí ayé asọ́dun ọ̀rọ̀ àbí ká pé àìnímọ̀ nípa àwọn tí wọ́n jẹ́ kùtàb bọ́ ọba pàdé tíra tẹ́nìkan bá kọ́ nínú àwọn tó ṣe pé ní wọ́n súnmọ́ wa ní asuru èyí pé ní epoch wọ́n súnmọ́ wa ní ìgbà ní tó gbọ́dọ̀ ṣe ni wípé ní àwọn èyí náà máa ní marja wọ́n máa ní nǹkan tó jẹ́ rẹ́fúrẹ́ǹsì wọn ibìyẹn ní máa gbà wọlé pẹ̀lú rẹ́fúrẹ́ǹsì wọn yìí gan ló fìmọ̀ wípé ní àwọn tí wọ́n kó wà yìí sọ́fẹsẹ̀ múlẹ̀ àti bí ọ̀fẹsẹ̀ múlẹ̀ o tún wá mọ ìyàtọ̀ láàrin kéèyàn jẹ́ muharrikh àti kéèyàn jẹ́ adib àwọn tó máa ń pa ìtàn tán máa ń pa síyárù rijal tán máa ń pa muhajim rijal ń tán máa ń ṣe ni wípé ní ìyàtọ̀ ń bẹ láàrin tiwọn àtàwọn tí wọ́n jẹ́ wùdàbà àwọn tí wọ́n jẹ́ adib ń tí mọ̀ wù wọn láyé wọn ni wípé ní kún wọn mú sí kún wọn mú ìtàn kún wọn wá gbé e kúrò ní ìtàn wọn fàyìlì bìsú na ha sí ìrọ̀tà ní hayà àwọn yòtòrèjú na ha fi hayatin yòá yíṣu alikọ́rẹ̀ nítawọn ọmọ ṣe ní wọn máa promote ẹ kúrò ní lẹ́vù kó jẹ́ history wá sí lẹ́vù kó jẹ́ nǹkan tó ṣe wípé ní pẹ̀lú àwọn figure of speech tán máa lò láti promote nǹkan yẹn kúrò níbi tí yóò máa jẹ́ ìtàn lásán so lọ́pọ̀lọpọ̀ ọgbà ní tí máa ń jọ wọ́n lójújù ni pé ọ̀rọ̀ tó bá kún ọ̀rọ̀ tó kún ọ̀rọ̀ tó kún ọ̀rọ̀ tó kún ọ̀rọ̀ tó kún yìí ó lè fẹsẹ̀ múlẹ̀ ó lè má fẹsẹ̀ múlẹ̀ èyí ló fi wá padà wípé ní kí ni ta'aliq kí ni comment àwọn tó jẹ́ wo ní mímọ̀ nípa àwọn tíra abbas mahmood akkad kò ń ṣe aliyu ibn al-husayn àbí husayn ibn aliyu nìkan ni abbas mahmood akkad sọ̀rọ̀ nípa ẹ̀ àbùkọ́rí ya muhammad kọ́ àtàwọn míì tó kù ọ sọ̀rọ̀ nípa sọ̀hábà dáadáa bẹ́ẹ̀ bó ṣe wá sọ àsìpé tíra tó kọ́ ń pa wọ́n pọ̀ bó ti wá sọ yìí kí ni kọ́mẹ́ǹtì àwọn tí wọ́n jẹ́ oní ìtàn àwọn abbas mahmood akkad sọ̀hàfíyù ni jọ́nálìstì ni kò ń ṣe onítàn
ton ba wa ri be kini yan se field e o wa lo rin field oni field niyan e lo bere wi pe ni kini field awon to ni kini yan ohun ti oni te kin so ran pa isele muawiya ni pe ni wo na fun rare okanu ti ra yin oto ni bi to ranu mo oto ni bi to lo soro lo in to lo gbe wa ti ra to ko wa ti ra meta o okun kankan lati be de gba ri pe re to ka wo ohun ti o je kin mi so ran be ni mo mi na mo wa challenge re wi pe ni Abbas Mahmud Accord je kin ko leko din ko ni mimo imo ti ko ni pe ni sura amarojin ti Abbas Mahmud Accord lo bi al aghani li abi al faraj al asfahani eni ta wi wo lo gbo comment afa ta pe ni abul faraj ibn al jawzi lo gbo comment ti e ni pe eyun eyun be o wa ku awon sura pa awon pa fajrul islam ta Muhammadu Aminu se igba Muhammadu Aminu se mi tohun na fi wadi ti to je marja fun ra won kan won yi awon nkan won yi lo e keyan mo se wadi ke ke kokko mo ko ye yin dada na e won lo ka mo ko ti lu to le biyin ti o mo je marja fun Abbas Mahmud Accord iru awon kan won yi ni o mo fuju han wi pe ni aleyin gan fun ra yin e riran to so ai riran won ni sakoba awa nigba ne ko won da ka won ti ra yi won ni da ko ti won tori kan mo yi pe ni aye omo won aye omo won latara be fe blog mudiru markas ni oro mudiru ni won so dakun tori olohun se awon ti lati won so to ko wa yi sa awon eyan wa nle se won ka won na bele tun fi wa fun won lesi lokun igba tan ba ti ka won esin won okan won ni en to ba lo gbe oro won wa abi en to ba so ru oro ti won so to wa si pe oro ni o wa fese mule oro ni okun na to ehe ohun lolo se kini o ohun lo gbe nta won tohun ah subhanallah awon le ta wi na awon na lawon tan se robi fun won repete ad-dawlatul umawiyya al-muftara alayha eyun ko ninu tira niyan won ni pe ni ijoba abi se gba awon umawi to se wi pe ni won paro mo won ni en to ba fe mo paro awon kan ta wi yi oyo ko mo wi pe si anbe loto nasi bi ya nbe loto so ati si ati nasi bi ya egbe mejeji yen o kokko lo ka mejeji na ko n se wi pe ni doctor kan wa ko tira kan abi alhamdulillah laipe yi won tun tira se adamu abi election kan tun play wi pe ni end time pe lo ni mimo ko n se nti ma ri lai lori imo abi lori oro tenikan so ohun o se wadi die ni o wa se wadi awon nasi bi ya awon wo ni sia to ba gboro nasi bi ya o ni like sia to ba gboro sia o ni like nasi bi ya iru ona la na bayi nisin nigba to da rin kan won tun ko mo obe sin mo lo hun Sheikh Sauban o lo alhamdulillah ori lo na bo ti e se pe no na gba to fi lo Allahu a'la bima fi sadrik imi ma so emi o ni mo ba yan da don to wa nu gba ya re iwo lo mo to fa to fi lo ewu te ti wa lo na niyan okay bi yan ba gbo bi wo se nsoro lana hun yo heti Sheikh Sauban bi yan ba suma won Sheikh Sauban na yo se kini o yo heti iru wo ti wo na nsoro en to ba fe rin tori kul wasat to lo ni wa kadhalika ja'alnakum ummatan wasata ijo uni dede yo wa rin sin yo rin so hun yo wa se jamu laarin mejeji al jamu bayna ditayni isen lan lan lati wa mu awon eyan lati fa awon eyan ni resort to ba da amo ka wa lo gboju kan wa ka mo nigba na pe awon eyan wa nu agolo en le nku won jade e ko nkan kan jade e fe so di wi pe oju ibi te fe wa re ibi te sin lo ko won aye ti mo ibi te n lo oja to nkuta te fe mo promote mu ohun na ni se yin e le nkan si a mi o ni fa oro igun ju bayi lo mo wa so wipe ni mo wa fun won ni challenge wipe ni abi je sanu re mo tun challenge re ile je sanu re atawon mi na tan ba lo ko ti Abbas Mahmud Accord nipa ru ti ra toko yi emi o so fun wipe ni lo ka ti ra mi ti won pe ni naqdu ara'i wa marwiyat al ulama'i wal mu'arrikhin ala dawi al abqariyat e o ko ra tun juwe page fun oge pelu lo gbe lati page 2 abi 366 Sheikh Solih Al-Haydan awon ko ti ra yi to ba lo ka o ri ran lopolopo nkan si yi o ju nkan to lo ko wa to ka lo
mo so pe ni mi ni wonu tan yen tori ki lo fa tori pe ni wonu o si tirawo oto ni nto gbe wa e pa mo fi ti ase boju boju ni tira ti wonu oka to ba se ko ba tun aka gan na o le po ye iwo to so to nigba na pe o nigba na o so ra won je ma bo wa o ri fa si wa la papo wa ni tata ama tata ama o so ro je ma si waju tata ama fadilatu sheikh lati egypt fadilatu sheikh lati egypt ta fin boost ka kiri wa alhamdulillah na o da po dilo ru li sale ki mo ejo oje ko yedo lohun ti wona sala kiri be to ba kwara sohun o da to ko le ko gidi to pada gbadun bi ah nkan be ti sele lara awon kan to po mo tele tele so ro ba wa sanu ru yin a je ki eko to yanju a je ke ni imo loko te n pariwo a je ke mo dada lati mo yin te ba mo yanju e le mo pe bo le se mo nkan ti a teyan mo gbo ye lefo le ri tu alhamdulillah na mo te like re na pe ba to kan ko ti ra wa ni o wa ju we re o to be da ko ti ra ko to wa woju e pada bayi o to wa tun wo iwo to lo ka ti ra to to wa toju re wo to ba ka da da o ni toju re wo mo so we alhamdulillah o te wa si wo na adupe fọlọrun ba n pe wo na fa si ra re mo o fi mo ni won ba so ni soki ba hun ni pa oro muawiya radiyallahu anhu warda oro pa al husayn ibn ali radiyallahu anhu warda atawon to siwaju na sahaba na ko n ba ni yonu si won alawon ara bi akida oni sunna ko da tawon asha yiro te n claim na ale ti son leyin asha yiro e sonu gidi gidi gan ni se asha yiro na se ba kan to n da tawhid fun yin sheikh adam rahimahullah won de fowo jawo aro tu tawhid soke fa awon malekeu se tun wa ka yin na ni abi ngba te n ka en sere abe mo tumo re so asha yiro yin oyanju eja mo alaye mo pe si ani e kan pe ise si ani eyin na mo pe e to ke gbe jade pe si ani so leyin na nkan te me mo cover oja ajala bi oja to na awon yen pe wole lana lori sirisi mo ri won aten tele fe block number re na bi pe won pe wa eya da call bo e han le mo e mo jo lo sim yen mo subhanallah a hada min ad-din se no esin na re e le fe pin yan se sin e lori oto lo wa e lori ododo le wa e to wa lori ododo to wa lori oto se yen mo se ba un gbe jara re se igbe jara eni niyan e se ni ise ni ti o mo e fun nu udhur bil jahl se pe lai mo kan yen na se nte fe fe ti niyan eh se adam so fun pe ni alimun nasa uluma laysa yadri harijal ise wa tele baya be tele alimuhum annakum fil ilmi aqtabul jibal se wa tele e tele subhanallah ara kan ma bi ni kan pe naam wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh naam astaghfirullah alazim astaghfirullah alazim amin amin atayna sa amin amin atayna sa amin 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 astaghfirullah alazim astaghfirullah alazim amin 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 ashhadu an la ilaha illallah khairan barakallahu fina wa fikum so bakan na eyin na ewu ke koro niyan si wala e sa re da call bo won ti lo gbe photo re wa won ti lo gbe oruko re wa nitori kini se e fe pe se sin le yi ni abi e fe ko mo wi pe ni nkan to wa hun e mo to ba pe ni e ba gba wi pe ni ko ye abi te ba gba wi pe ni tayan la nbe lara re abi e ba gba wi pe ni aimo kan da alamu e mo ran shaitan le lori na e mo ran shaitan lowo le lori ni na sahaba en kan be ti mo muti anabi mo ba wi o wa adu kan tun wa mu wa pada o tun ti wa mu mi awon sahaba mo se pe fa anabi ni rara o e mo ran shaitan le lowo e mo ran shaitan lowo le lori innahu yuhibbu allah wa rasulahu e ko ta nabi ko wa nun ni eyan wa pe wole o so nti o ba yin la mu se nto so hun se ro ni e correct e wi pe ni won ti yi pada ori won ti yi pada alhamdulillah won ti yi pada na niyan e wa le pe iwa loro buruku iwo loro ti oda in to yi lo so in teyin mo to da iroju no tohun e wa fi da pada wa to ba se pe lori oto le ba wa eyin un be ninu awon ero afa yi to nigba na lo challenge won onigba na won ekewu e don so eni won ekewu eni mo
Officer of every you, Bakun Larbawa, only a lady Bujun, as subhanallah. A lady Bujun. Hein? Ava, Fadla to Sheikh. Bakun tete pada si dami ali hikma fa. Tete pada koto kwaju. Et tout le monde a été fait pour le lettre. Maman Saka a été fait pour le lettre. Il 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 lori asan la na ihtaju ila hada iwo lo lo challenge won kokan lo katira ko to di ko wo challenge wa won nanu kod qara'na wala zilna naqra wala nazala qari'an ma baqiya fina ramakum min al haya latana itawon sahaba o pelu nkan ta wa gbe le itawen ni si wojo pelu nkan ta gbe le leni lowo lowo ko ni pelu titi o la lai lai da ba sin se kuku ni pelu wa ala likira'ati rabbi ajyalana lori kamaka itan ka sin mo keko esun le to yanju ohun na la fin toju awon ta nse won le.